ní gíláàsì rẹ o káyé má fọ́ gíláàsì rẹ o ọmọ rẹ ní gíláàsì rẹ ọmọ mi káyé má fọ́ gíláàsì rẹ o ọmọ rẹ ní gíláàsì tó fi ń wojú ọmọ rẹ ní gíláàsì tó fi ń ríran o káyé má fọ́ gíláàsì rẹ o. Síjú adé o ọmọ alájà ọmọ wùn mi mo ké sí i lọ́wọ́lọ́wọ́ òní ní sọ́jọ́ bí rẹ̀ happy birthday to you o orí ọmọ níjó báwọn kúrè wéréwé kórìjó dàgbà nú ọgbọ́n o kórìjó dàgbà nú mọ̀ nínú òye ni orí ọmọ níjó báwọn kúrè wéréwé gbọ́mọgbọ́mọ yóò mà ní gbé ọ lọ o láṣẹ Èdùmàrè ìyá tó bí ọlọ́run mi wá bí o ó ní làbákẹ́ oríkì dákun wọn bá ń kí ọmọ mi dùnnú mi ní gíláàsì mi ní èmi láyò mọ ní fọmọ lọ́wọ́ lágbára Èdùmàrè gbọ́mọgbọ́mọ yóò mọ ní gbọ́mọ sọnù lọ́wọ́ ọ̀rẹ́ ó wá ní bọ́ńdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ òǹlé ọmọlé ogbó ọmọlé egbò jàyẹ gan ẹ̀yin lọ́mọ arẹ́pọ̀pọ̀ dá ọ̀tẹ̀ ọmọ àṣìpá nílé ọmọ ejídọ́jọ́ ọmọ ọlọ́lá ń ṣòwò ẹ̀yin lọ́mọ àwúnúwúnú bàbá àwọn ọmọ ọba nílé ogbó ẹ̀yin lọ́mọ ọ̀dádọ́ etí ìkirè náà ti bí yín o ibẹ̀ lẹ́sà ti ṣẹ̀dẹ́lẹ̀ ogbó jà ààrẹ kórìjò pẹ́ láyé lágbára ọlọ́run ọba wọ́n wá léèyàn nílé bàbá kọ́mọ́ fi lè yà ẹ̀ sí ìrágbìjí nílé yeye rẹ o ǹlẹ́ ọmọ olókè méjì ìtakọ̀tàbọ̀ lórí ara wọn ọ̀kan yìí lulẹ̀ mo ló sì kú kan ẹ̀yin lọ́mọ èlùkàn tó dájà sílẹ̀ lọ́jọ́ sí o ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ ẹ̀yin lọ́mọ olódò kan ò tara ara ọmọ olúfòró nìyí ẹ̀yin lọ́mọ òrò láwẹ̀ orí adé nìyí o ẹ̀yin lọ́mọ aládé ṣẹ̀ṣẹ̀ ẹ̀fun ọmọ orí sọ̀pọ̀nọ́pọ̀ ní gálégálé kórìjọ pẹ́ láyé o kó gbọ́ bí olùgbogbo tí igbó láyé eléyìí ò mọ̀ ní sóòpin ìwọ tó sọdún èyí mo ló ṣe 50 ó ṣe 60 ó ṣe 100 igba ọdún kan ni o orí ọmọ níjó báwọn kúrè wèrè ewé ogun àkóbá èmi lógun àdábọ̀ ọmọ níwọlé tọ̀ ọwọ́ lágbára Èdùmàrè kórìjọ gbọ́ láyé o wọ́n lọ́dọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ ọdọọdún lọ sí ìmọ̀bẹ orí oníjó kú mo lò ní gbónòdì orí rẹ ò mọ nígbà àbọ̀dé happy birthday to you o èmi làbákẹ́ oríkì mo ní kó pẹ́ láyé o.